Ẹ ké hallelujah. Èní ni ọjọ́ kẹrìnlá nínú àwẹ̀ nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó ní gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ ti nìyí tó Olúwa, Olúwa, Olúwa wa. Orúkọ rẹ̀ ti nìyí tó bàbá láyé àtọ̀run, ta ni bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta ni bá fi ọ́ wé? Ta ni bá fi ọ́ jọ? Kò sálágbára bí rẹ o, ìjìnlẹ̀ ìfẹ́, ẹ̀yin lọ́lọ́run mi. Ẹ̀yin máa lólúwa Jíhóvà, ẹ̀yin lọ́ba ńlá. Ẹ̀yin lọ́ba tó tóbi Jéhóvà, ìwọ lọ́ba tó tóbi. Ìwọ lọ́ba ńlá o, hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí nípa ẹ̀jẹ̀ Jésù. A fọ́ gbogbo májẹ̀mú òkùnkùn tó wà láàrin àwọn èyíkéyìí nínú àwọn adarí wa àti àwọn òjíṣẹ́ Sátánì àti àwọn ìránṣẹ́ Sátánì tó lòdì sí ìjọ yìí. Ní orúkọ Jésù, a fọ́ gbogbo májẹ̀mú bẹ́ẹ̀, májẹ̀mú òkùnkùn tí àwọn adarí wa, tí èyíkéyìí nínú àwọn adarí wa ti bá àwọn ìránṣẹ́ Sátánì dá lòdì sí ìjọ yìí. Ó yá, a fọ́ dànù, a fọ́ májẹ̀mú yẹn dànù nípa ẹ̀jẹ̀ Jésù. A fọ́ dànù, ó yá máa fọ́, ó yá máa fọ́, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, fòróró yan àwọn òjíṣẹ́ Ọlọ́run alààyè àti àwọn olùṣọ́ àgùntàn wa gẹ́gẹ́ bí àwọn jagunjagun. Olúwa, fòróró yàn wọ́n, fòróró yàn wọ́n, fòróró yàn wọ́n lórúkọ Jésù, fòróró yàn wọ́n ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, tú gbogbo àwọn olùṣọ́ àgùntàn, àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn adarí wa sílẹ̀ kúrò nínú ìyàbára Sátánì. Olúwa, tú wọn sílẹ̀, Olúwa, tú wọn sílẹ̀, Olúwa, tú wọn sílẹ̀. Gbogbo ìyàbára Sátánì tí a ti yan lòdì sí àwọn olùṣọ́ àgùntàn wa, ó yá máa gbiná, ó yá máa kú dànù lórúkọ Jésù. Olúwa, tú gbogbo àwọn olùṣọ́ àgùntàn àti àwọn òjíṣẹ́ Ọlọ́run àti àwọn adarí wa sílẹ̀ kúrò nínú ìyàbára Sátánì. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa, tú ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu jákèjádò àgbáyé sílẹ̀ kúrò nínú ìyàbára Sátánì àti ìdárungún sójú kan. Ní orúkọ Jésù, Olúwa, tú ìjọ yìí sílẹ̀ kúrò nínú ìyàbára. Olúwa, tú ìjọ yìí sílẹ̀ kúrò nínú ìdárungún. Ní orúkọ Jésù, tú ìjọ yìí sílẹ̀, tú wa sílẹ̀, tú wa sílẹ̀. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, ó yá fà wọ́n ya nítorí ìjọ yìí. Ó yá fà wọ́n ya, sọ̀kalẹ̀ nínú ìrunú rẹ kí o sì fa gbogbo pẹpẹ Sátánì tó ń sọ̀rọ̀ lòdì sí ìjọ yìí. Ó yá máa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, nípa iná fàtú, nípa àrá fàtú, Olúwa fàtú, Olúwa fàtú, Olúwa fàtú nínú ìrunú rẹ, Olúwa fàtú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde, ó yá bẹ ìjọ yìí wò kí o sì borí gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí búburú tó ń pọ́n ìjọ yìí lójú. Olúwa borí wọn, Olúwa borí wọn ní orúkọ Jésù. Olúwa dìde, bẹ ìjọ yìí wò lọ́wọ́lọ́wọ́ nínú agbára rẹ, nínú agbára ńlá rẹ kí o sì borí gbogbo ẹ̀mí búburú tó ń pọ́n ìjọ yìí lójú. Olúwa borí wọn, Olúwa borí wọn, Olúwa borí wọn, Olúwa borí wọn ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo irọ́ àwọn òkùnkùn nínú àyànmọ́ mi, ó yá kí àṣírí rẹ tú. Mo tú ọ láṣìírí, mo tú ọ láṣìírí, mo tú ọ láṣìírí lórúkọ Jésù. Irọ́ tí àwọn òkùnkùn ń pa nínú àyànmọ́ mi lòdì sí àyànmọ́ mi, ó yá mo tú ọ láṣìírí, mo tú ọ láṣìírí. Ó yá kú dànù, kú dànù, kú dànù lórúkọ Jésù. Kú dànù, kú dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ohunkóhun tó ń fi ẹwà àyànmọ́ mi pamọ́, ó yá fọ́ dànù, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ nípa iná, máa fọ́ nípa àrá, máa fọ́, máa fọ́, máa fọ́ lórúkọ Jésù. Mo ní kó fọ́ dànù gbogbo ohun tó ń fi ẹwà àyànmọ́ mi pamọ́, ó yá mo ní kó fọ́, ó yá gbiná, ó yá kú, ó yá fọ́, ó yá gbiná, ó yá kú ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo irọ́ tí ọ̀tá ti gbé kalẹ̀ láti darí ayé mi, gbogbo irọ́ tán ti kójọpọ̀ láti máa darí ayé mi rọ́lẹ̀ pa, ó yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun lórúkọ Jésù. Gba ìparun, gba ìparun lórúkọ Jésù. Irọ́ àwọn ọ̀tá tó lòdì sí àyànmọ́ mi, irọ́ tí wọ́n ti kójọ láti máa darí ayé mi rọ́lẹ̀ pa, ó yá gba ìparun, gba ìparun, gba ìparun, gba ìparun ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Jẹ́ kí ahọ́n òkùnkùn tó ń ṣèké
lòdì sí ayé mi ó yá gba ìparun lónìí, gba ìparun lónìí lórúkọ Jésù. Ahọ́n káhọ́n tó ń ṣèké lòdì sí ayé mi ó yá mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Ó yá gba ìparun, gba ìparun, gba ìdálẹ́bi. Mo dá ọ lẹ́bi, mo dá ahọ́n káhọ́n lẹ́bi lórúkọ Jésù. Àṣẹ àti kọ́ wípé gbogbo àwọn tó bá dìde sí mi ní ìdájọ́ ni èmi yóò dá lẹ́bi. Mo dá gbogbo ahọ́n òkùnkùn lẹ́bi ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Olúwa gé gbogbo ìdájọ́ búburú àti agbára ìkà tó lòdì sí ayé mi. Olúwa gé wọn kúrò, Olúwa gé wọn kúrò, gé wọn kúrò, gé wọn dànù, finá jó wọn, gé wọn dànù. Gbogbo ìdájọ́ àwọn ọ̀tá, ìdájọ́ búburú, agbára àwọn ìkà lòdì sí àyànmọ́ mi, lòdì sí ayé mi. Ó yá gbiná, ó yá gbiná, ó yá máa kú. Olúwa gé wọn dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Olúwa gbogbo àṣẹ àìṣòdodo tó dúró lòdì sí mi ó yá máa wó, ó yá di wíwó palẹ̀, di wíwó palẹ̀, di wíwó palẹ̀ lórúkọ Jésù. Gbogbo àṣẹ tẹ́nikẹ́ni ti pa, àṣẹ àìṣòdodo, àṣẹ ìkà tí wọ́n pa lòdì sí ayé mi ó yá mo ní mo wó ọ palẹ̀, mo wó ọ palẹ̀, mo wó ọ palẹ̀ ní orúkọ Jésù. Ohun ìjà mi kì í ṣe nípa ti ẹran ara ṣùgbọ́n ó lágbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀. Ó yá mo wó ọ palẹ̀. Àṣẹ àìṣòdodo, àṣẹ ìkà tá a ti ṣe lòdì sí, tá a ti sọ lòdì sí àyànmọ́ mi, lòdì sí mi ó yá mo wó ọ palẹ̀. Gbiná sọ̀rọ̀, kó dànù, kó dànù, kó dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Mo borí gbogbo ìtẹ́ Sátánì báyìí ní orúkọ Jésù. Gbogbo ìtẹ́ Sátánì tí wọ́n gbé kalẹ̀ lòdì sí ayé mi mo borí gbogbo yín. Ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín. Gbogbo ìtẹ́ tó ti di ìkẹkùn nínú ayé mi ó yá gbiná kó jódérú, gbiná kó jódérú, gbiná kó jódérú. Gbogbo ìtẹ́ tó yàtọ̀ sí ìtẹ́ Kristi nínú ayé mi ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná, ó yá máa gbiná lórúkọ Jésù. Gbogbo ìtẹ́ tá wá nínú Kristi tí a kò rí tó ń jọba nínú ayé mi gbiná sọ̀rọ̀, gbiná sọ̀rọ̀. Mo wó ọ palẹ̀, gbiná sọ̀rọ̀. Ó yá jódérú, ó yá jórun, jórun, jórun ní orúkọ Jésù Kristi ní àgbàdua. Àmín, àmín, àmín lórúkọ Jésù.